tree ma fun te animal imana tree to ba yi ti tutu ku jo ti ma kuliya ma waqitu lin nasi akoko ni fa wiyan e wa deni ru wala se wa di haji wa laysa li biru ke wa se dada akoko ni pe haji yen gba kesiro yen o ma so din ti o ni nituma to ba fi le vetuma because inu ko pada fe tuma pe wawo yo je wawo le kosam yo wa je abura pelu haji iti ke wo fe eni na I try again on e ko ko mo yi mo e da yi social media bayi emi no wa lo dogo ti a le wa nbe lagun ko ru njo mi ta mo edit video emi wo ti mo ki a se gba won ni ko mo awon elere ori ta gi awon ton mo ba won edit wo kini won na ti won gbe si ti won mo yo ti won mo gbe si ti won mo fi aya si ti ba ti ko ti aya awon dvd won lo nje ni para walakinnal birra man ittaqa wa atul biha wattaqullaha la'allakum tuflihun ni bi aya yi awa meko kan amu faida azima kan kini faida na faida yen ni pe ani lati mo kankan daju daju ti kini kan ba je asa so ihram wo tan ba fe ni anfani o wa fe ni lati wole won ni gba oju le mo bo na mo lo ni gba won ma lo pon ogiri won ma pon window ise si won yi o common laarin won but in to o tako la kai o tako gbon o tako ye but to ni po ti mo lara yen ko so desin ko so le ki la wo je mo ko so desin olohun mo la lo mo la nbo ni pe iwo mi na ta so nkan pa isin asale yoba ta ba ni esin gbogun ti nkan e wa ni gbe lesin so bayi nisin eh asa wa wa nko osin tin ja sa mo legbe kini legbe esin mo di fun wa lakunju we kan ri asa tesin o da gege bi eyin ati apata ni eyin ati kini atapata onana ruwa eleyi ti apata ba duro bayi ti eyin na duro bayi jama muslimi mejeji tan ba ko lura won alafia o bale aye won abalafia o ni bale aye won mejeji apata o mo be ni ayo ati eyin o mo be ni ayo ati iyan ni pe ti esin ba duro ti asa duro tan jo fori gbara won a mo ba kaluku lo a mo sesin a de mo se asa amojo ti kan ba ti tako kan tesin ba ti ni nkan bayi lo n fe fi lole o wa ta o wa ya pa si nkan ti asa nse abi asa nkan kan ti nbenu e o wa ta pada wa tako esin islam mejeji fe fori gbara won nu injo apata ba wa fori gba eyin kini o dana jama eyin ni o fo papata ba so nilu eyin o da binu ba inu buruku wa bi eyin olorun ma je inu buruku bi wa o inu buruku wa bi eyin o ba binu seri mo apata ki la ni ri mo eyin na la tun ni ri mo boro esin atasa ti ninu o ijo asa ba ti tako nkan kan nu esin mo ko dabi igba ti eyin lo re fori so apata ni asa la jule a mo besin lo ijo esin ba si tako nkan kan ninu asa ki la jule jamo asa na la jule o esin gbodo remain gege bi esin asa la ruwa wa ti si won re to re lo mi awon ala si se tan pe ra won lo ni se se won o ri pe ti won ba fe ta ko islam mo ti ta ko ti gbogun islam le ndo meta yi o ma ni e wa lo ri gbe asa le la ruwa wa wa ah asa le la ruwa wa ti islam gan ta ko awon asa mi nbe ti islam si ti o tako ninu asa won koda imi nbe ti islam pada so desin be na awon asa ti wa mi na awon asa wa mi nbe to pe te ba wo ti nbe ninu islam regi lo se regi regi asasini islam si ba o si wa nu sunna a kini gan nbe ta wa ti gbo juma won ya wa ta baba wa ti won mo nse emi ba lo ya ti mi bi dunya yo ka allahumma ighfirullah warhamha واعف عنها وعافها واكرم نزلها ووسع مدخلها ونور قبرها واغسلها واغسل خطاياها واغسلها من الخطايا والذنوب
ونقها من الخطايا والذنوب كما ينقى ثوب الأبيض من الدنس وابعثه اللهم يوم تبعثها مع النبيين والصديقين والصالحين والشهداء وحسن أولئك رفيقا تاو يا يا وا وا فاميلي وا كبابي ما وا كو كان واي فو ما ابي اوا انتي مي كان بابي ما وا ني لاتي لو لي وون لوري وي ابالالا دوغو كان تو با ديجو تان ايجو كيجي تا ما نفا اوري فو ما كودا كو تو ديجو نا وان تي ما ني اوا بارا كان تان ما بي ني ايراري ايراكيني ايراري ايرارا نا ما بي ما لو را باي seri to ba dijo to ba fa yin ori gangan won ti wa ni awon kankan ti won fi si bi o wa kini kan to lo won fi si nu cotton wool bayi o wa fi si bi amuje omo yen so ninu sunna kini wa nbe aka wa perfume to ba lo won ni ja iliya ki islam to di awon salaruwa ma nse ti won lona ti o da bo na yi ta won pa ba lo awon baba wa ta won ya wa yi o se re islam wa mu wa ni jahiliya ni le laruwa lodo awon laruwa njo na kan da bi o to de tan ba bi mo to ba do tan be pa eran omo eran yen tan ba du tan eje re an ma wa ja irun ara eran won o wa ki bonu eje won o wa fi irun to ti leje eran lara yen won wa lo re fi si bi amuje amuje omo ngba ba fa ni re tan kisuna to wa gbe kini dan yi ji suna wa da wa recommend ta nabi wa rasul fatima ohun lo wa sallallahu alaihi wasallam o wa se dede n ta o baba wa na ma nse so ta sa ba ti se dede asin ba ohun a mo kan ti ko da sa be o ku o lo dari asa kini yo dije mo ama minu buruku ba bi asa asa la ni rimo so bi esin ba fori so asa asa la ni rimo bi asa ba si fori so esin asa na la le ri won so I wa mo ya asa laruwa wa ti islam gba danu fun won te le ba ke argument awon alasi se yi na awon laruwa gan na pari wo esa ju ke yin to de ida ibi so pe sin laruwa wa le si islam yen awon laruwa gan feel awon kan mi ti islam ta konu se si won e mo gba tanabi paro la ilaha illallah oni e mo tan wi ni aja'al al alihata ilahan wahidan inna hadha la shay'un ujab bi awon laruba wa jaili o ba so nkan mi je leyi lo mo o indicate pe ah islam o take easy pe lawon na awon o si islam ni ri pe ah boy o take easy pe lawon because asa won ni kan ni latu ise won ni kan ni uza bayi na se so pe gbogbo kan te npe yen ko ye pe so won do lohun e kan npe won ni awon na ti claim ru claim be àwọn laruba wa nínú àṣà wọn wọn claim ẹ bẹẹ ní àwọn síkí nìyẹn tọ́lídì sọ báyìí ni pé táwọn kan fi wọn ṣe ni pé àwọn kan mú wọn mọ́ọ̀nà àbúdùhún ìlà lè kọ́rì bú náà ìlànà ìzòlùfà nítorí ẹ ká mọ pé gbogbo àwọn kọjá láńpẹ yìí ni pé wọn kan mú wa súnmọ́ wọn mú wa súnmọ́ náà wọn bá ní subhanahu wa ta'ala ọlọ́run dákun kó mọ́sà fún alágbọ́ iye ọ̀rọ̀ rẹ ọlọrun kó mọṣá mẹsì oníkàlùkù wa dúró so àṣà ti ṣe wọn mọ gbogbo tira wọn níjọ tí wọn bá ti ń forí sọ ara wọn àmọ njọ tí àṣà bá mọ wọn ara ẹ tí ò tako ẹsìn irú àṣà bẹẹ kúrò nígbà kan mọ ṣe nìkan a ó ti di pẹ nìkan ò gbọdọ yapa sírú àṣà bẹẹ so eléyìí ó jẹ níta gbọdọ ọkọ dì mú kíní kan làṣà kíní kan ní ṣe kò ní sọ tí ò bá tọ kó wá sọ di ẹtọ àṣà lárúbáwá rèé oníkan máa gbẹkùlé wọlé ọlọ́run bá dẹ̀ ní wà lẹ́yìn ìsàlẹ̀ bí rúbi àǹtà àtúlùbọ̀ yóò ta mí ń dòwò rí ha. bákan náà nínú táàtù wa kọ́ bí yáyà yẹn ni pé lọ́gọ́rọ̀ ọgbà bọ́lọ́n bá kọ́ndẹ́mù kínní kan fún wa ó máa wá fún wa ní ọ̀tálẹ́tìrì ó máa fún wa kílà pé jọmọ ọ̀tálẹ́tìrì ẹni pé ń bí nísìnyí ọlọ́run ọba ti kọ́ndẹ́mù ìmáwọlé mi ń lòórì ha àbí ó fún alọ́tàdé àbí ó fún alọ́tàdé tìrì wọ́n ní fàtú wàtú bòyútà
Wa'atul buyuta min abiwabiha. Alternative ni. Inna Suratu-L-Baqoroh aya 104. Iba na ba ni la taqulu ra'ina ati kishayjayin. E ma ma so pe ra'ina. Kino wa ni kan ma wi wa qulu unzurna.